kí ẹ̀yin ènìyàn wa káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ wa níbi Àṣàkẹ́ akọ́mọlédè. Lónìí a máa kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá. Èdè Yorùbá, ohun tí a fẹ́ kọ́ ẹ̀kọ́ nípa rẹ̀ lénìí ni lílo ọ̀rọ̀ àti ìtumọ̀. Use of words. Ọ̀rọ̀ wo ni a fẹ́ mọ ìtumọ̀ rẹ̀? Òun náà ni bí a ṣe ń lo ọ̀rọ̀ yìí ní èdè Yorùbá àti ìtumọ̀ ẹ̀. Where. Ìtumọ̀ where. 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 Níbo. Níbo. Tí ẹ bá wò ẹ́ rí pé use of words eléyìí níbo. Níbo. A lè ní where are you? Where are you? Níbo lo wà? Níbo lo wà? Where are you? Where ó jẹ́ action words. Action words. Ọ̀rọ̀ ìṣe. Verb. Ọ̀rọ̀ ìṣe. Action words ni. Where are you? Where do you work? Where do you work? Níbo lo ti ń ṣe iṣẹ́? Where do you work? Níbo lo ti ń ṣiṣẹ́? Níbo lo ti ń ṣiṣẹ́? Where do you work? Níbo lo ti ń ṣiṣẹ́? Where is she? Where is she? Níbo ló wà? Níbo ló wà? Where is she? Níbo ló wà? Where is your house? Where is your house? Níbo ni ilé ẹ? Ọ̀rọ̀ arọ́pò orúkọ ni tó ṣe àpèjúwe ènìyàn. Where is your house? Níbo ni ilé ẹ? Yẹn ó dúró fún ọ̀rọ̀ orúkọ ní arọ́pò orúkọ tó rọ́pò orúkọ ènìyàn. Where are you going? Níbo lo ń lọ? Níbo lo ń lọ? Níbo lo ń lọ? Where are you coming from? Where are you coming from? Níbo lo ti ń bọ̀? Níbo lo ti ń bọ̀? Where are you coming from? Use of words. Where. Where. Níbo. Where are you? Níbo lo wà? Where do you work? Níbo lo ti ń ṣiṣẹ́? Where is she? Níbo ló wà? Where is your house? Níbo ni ilé ẹ? Where are you going? Níbo lo ń lọ? Where are you coming from? Níbo lo ti ń bọ̀?